sùn kẹgbẹ́ra ńlẹ̀ kò dìde Abíọ́dún onílọ́jọ́ tá a bí ọ sáyé mo ní ojí sáyé lónìí mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dọ́ ọ sí ayọ̀ lárẹ̀wájú ogún ọdún òkú yèdú ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe eyín mẹ́nugun ìbàdí aláàárẹ̀ wà lóbìnrin ọba òkè ájò òkèrè oko wálé òní gbèsàjò ọkọ rẹ̀ òní sánkú àwọn ọmọ rẹ̀ òní yànkú orí olórí oníjíṣẹ́ rẹ̀ òní tọrọ jẹ òkèláyé rẹ̀ èdùà oníjó wálẹ̀ ẹgbà oníjó orógun gbàmígbàmí ọmọ aráyé òní bọ́wà tó fọ sẹ́nu ọ̀nà rẹ̀ òní rogun ẹkún ọmọ rẹ̀ Ajíbọ́lá lónìí mọ̀ kì í yọ nígbè jẹgbẹ́jọ òní kì í yọ délé Àsùnkẹ́ ọmọdé fi ráyè òdìlé àwọn bàbá rẹ̀ ọmọ wọn ní Ifetedo nílùú Ifẹ̀ ó dáyé ọmọ àdádé owó rẹ̀ mọ ọmọ akọgun ọmọ òpó ọ̀ràn míyàn ńlá ọmọ onílù kan bámbá ti rí bá ọmọ onílù kan bámbá ti rí bá ọmọ onílù kan èlù kan èyí àfẹwé àkùnṣe lọ́jọ́ ọjọ́ sí apètìpẹ̀ rìn ni wọ́n fi sọ́sán rẹ̀ ńlé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ onífìtílà kan rẹpẹtẹ tínà rẹ̀ kì í kú tọ̀sán tòru ibẹ̀ làwọn bàbá rẹ̀ ti tọwọ́ ẹ̀ yọ ọmọ àrígbálábowó ọmọ àdádé owó rẹ̀ mọ ọmọ aládé ìṣẹ́ṣẹ́ fún ìpè ọ̀ní ẹ̀rù jẹjẹ Adérónkẹ́ ayákídìbò èmi túmọ̀lé àwọn ọkọ rẹ̀ nídàn Ondo Ìdànrè mọ́jẹ́ ọba àwọn lọ́mọ afilà sójúṣe ẹ̀yẹ ọmọ afáàdánṣẹ́ bọ ọmọ amúgbàǹbowó ni wọ́n àwọn lọ́mọ aládán funfun lóyè òkè Ìdànrè ọmọ amúgbàǹlábowó àwọn lọ́mọ oníbò wa gbẹ́ ọmọ olókè kan tí wọ́n gùn lọ́jọ́ ọdún Àsùnkẹ́ ayáre lẹ́dẹ̀ rọ́kọ okú ọdún okú ìyèdún ìwé yẹn ní ìgbàlérè lẹ́ni ọmọ rẹ̀ Ajíbọ́lá ló pé mọ́ kí bí gbọ́n mi òun pọ̀ mọ́ sàmọ́dún nílé ayé bàbá wa ń bẹ̀rẹ̀ pé ta ni fẹ́ sàṣẹ ọ létí wọ́n pè mí Àríkẹ́ chanta ni èmi lọ́mọ olówó dùrú mọ́ sùkú gbadé wò ó wúlò kọ́ gbadé ó bẹ́ẹ̀ dé fẹ́ bèrè tán.